aí foi o fe ba yin pin kan si merin en ko wa so pe yo kan nu re lo correct o fe fun yin ni options available han pe one te yan ba wa pelu imamu eyan o le niju okan nu conditions merin yi lo one e won se awon action re before imam eh two e won se action re pelu imam three e won se action re leyin gba ti imam ti ba se ti e tan gbara four e won se action re o drag e imam se ti e tan ti wo ti ba ti e lo wo to se n to fe so me n to fe point no to ameyo kan to correct ni le keta se bo mi ele keta one sẹ́rí èyí tóun ṣe tiẹ̀ bífọ́ ìmáàmù ọ̀hún ní ọ̀hún àfi tí rízìn bá wà lókù tí ó màgbà tí ìmáàmù ṣe tiẹ̀ pé ní sìn báyìí kí ìmáàmù tó forí kalẹ̀ ìwọ́ ti forí kalẹ̀ kí ìmáàmù tó gborí kúò bí forí kalẹ̀ ìwọ́ ti gborí kúò bí àbá ṣe bẹ́ẹ̀ ní ọ̀hún bẹ́ẹ̀ náà lẹ́nu tó ti pé nígbà tó bá tó sáfù tí ò sí ẹni rízìn iwájú ìmáàmù ló lọ létòsí kò yí pé bóyá gbogbo ẹ̀yìn ti wà fídọ̀ tọ́ èyún ẹni tí bá ń ṣe tiẹ̀ bífọ́ ìmáàmù ìfáàní tánà mísà sọ́là ń sọ ni pé ṣé ẹni àmàyáṣà àlẹ́dẹ̀ yàrfà ọ̀rọ̀ àṣà òkọ́bẹ̀lẹ̀ ìmáàmù sẹ́ni tí ń gborí rẹ̀ sókè bífọ́ kí ìmáàmù tó gborí sókè sẹ́rú ó bá pé kọ́lọ́wọ́n bá má sàgbárí ẹ̀ dágbárí kẹ́tẹ́kẹ́tẹ́ so ẹyin tí ń ṣe yẹn òun ò ní rùn ẹni tó ṣe pé òun ṣe tiẹ̀ papọ̀ mọ́ ìmáàmù òun ó nírun àmọ́ kò ó ṣe tí ò dáa ó nírun àmọ́ ó ṣe tí ò dáa èyí tá a fẹ́ ká ṣe òun ni pé tí ìmáàmù bá ti ṣe tiẹ̀ tán ká wa ṣe tẹ̀lé láì ní pẹ́ jù bó la ṣe rí eléyìí bó ló ṣe jọ ànábì sọ́sọ́là sọ fún wa pé iná mọ̀ jọ ìlà ìmáàmù lè òótọ́ màdí agbé mọ̀ọ́mù kalẹ̀ ká fi lè fọ́lù ẹ̀ náà ní fi jẹ́ ìmáàmù ìmáàmù gbé ẹ̀ tó wà wájú ẹ̀ tó wà wájú so that is yóò ṣe tán á fọ́lù so now fífọ́lù yìí wá ní ọwà ní level báwo làwọn sàbí ànábì ṣe describe ẹ̀ ò ní wípé anas ibn malik radiyallahu anhu wọ́n lára mi sàṣẹ́ràn táwọn bá ń kírun pẹ̀lú ẹ̀ tánà ìbá sì sẹ́mi aláwọ̀ lẹ́mọ̀ hamida bára wà lákàlá hamid tánà ìbí wa lọ sí forí kalẹ̀ tí ń lọ sí forí kalẹ̀ lamiyen hani ahadun minna zahara ẹnì kankan nu wa awo ní ti bend títí tá a fi mọ iṣu pé ó ti forí kalẹ̀ ṣe mọ̀ pé ó ń lọ báyìí pé aláwọ̀ kí ẹ sì máa bẹ́ẹ̀ sẹ́ aláwọ̀ lọ́wọ́ tó ṣe aláwọ̀ tọ̀ sóhun ti forí kalẹ̀ tán àwọ̀ wà ẹni ṣe títí wa bọ́ọ̀ sọ́lá ń ṣe nù kí láǹfààní rẹ̀ ó ní pé iṣẹ́ rí lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn àfikáàrù tí ìmáàmù máa ń ṣe ń máa ń gùn ju àfikáàrù tí ó ẹ̀yìn ó ṣe lọ àwọn àdúrà tí ìmáàmù máa ń ṣe ń máa ń pọ̀ ju èyí tí ó ẹ̀yìn ó ṣe lọ so by the time tí ìmáàmù bá wà lórí ìforíkalẹ̀ yẹn tẹ pé gbàdúrà tó ẹni ṣe tẹ ìmáàmù lè ṣe bíi subhanallah so that yóò take a time lag yẹn ó sà ti sọ pé ó sà ti ṣe tán kí wọ́n tó ní ṣe tìtẹ̀ ìyẹn ni tá a lè sọ wípé kò pẹ́ jù bọ̀ lẹ́yìn ìgbà tí mọ̀ tí wàá forí kanlẹ̀ tán ìwọ́n tó wọ́n tó ń lo táìmù so ní táfẹ́ ká ṣe ni pé a fẹ́ kí mọ̀mùdé end the action tá a fẹ́ ṣe kí wọ́n tó initiate maximum tọ̀kọ́ tó wá ṣe pé lẹ́yìn kò tó wá máa ń ṣe mi olóòótọ́ sàdúrà kan ìyẹn ti bọ́ sí táìpù ẹlẹ́ẹ̀kẹrin tọ ẹ̀yìn wà ní pé mo sọ pé tí ò bá sí reason tí reason bá wà ìyẹn lè gbáwájú máàmù gbà mí tó wáyé pé nǹkan kan ló bá kọ́ ọ̀sẹ̀ a good example tó ṣẹlẹ̀ lásìkò ànábì sallallahu alaihi wasallam ànábì ń kírun ànábì wà forí kalẹ̀ then kí n fi léyìn náà kún ẹni bọ̀ tí bá ní kírun pẹ̀lú ìmáàmù kan yóò mọ ìmáàmù ẹ̀ pé ìmáàmù mi tó bá forí kalẹ̀ àpáta ó tẹ̀ wá pẹ́ jù 1 minute àbí 2 minutes bàyìí táwọn tó bá dùn gbà èwo ló dé 1 minute 2 minutes àbí èyí ò gbórí pé sẹ́yìn kankan ṣẹlẹ̀ tó gbó ti màmá mú rẹ ni tó ànábì sàṣálà wà ń kírun bẹ́ẹ̀ ìjọ nínú àwọn sàbí ànábì sàlà rọ̀ sẹ́lẹ̀m ẹnìkan bẹ tá ń pè ní amúrúgbù ṣẹlẹ̀ ìdíkọ́ ni bá ṣe mistake àbí amúrúgbù ṣẹlẹ̀ ok abdullahi bin alhaji
ni o wa lawon kirun o nsa wa ri pe ifurukan la nabi pe o wa gbori soke pe ah o ye ka ti ko ni sujudu ba to wa gbori soke o si pa nabi so wa ni sujudu o wa gbori kada to se an go ba pe pelu ti mo so tele ni a lo pe ah o ti gbe ori fo imam ngba tan wa kirun tan o wa bi anabi pe ah e pe lori sujudu tele ana pe se nkan kan sele lori iran ni ana wi wa ni o nkan kan o sele lori iran pe that is case bo lohun ba mo dajo tuntun mi wa o ni pe inna ibni yartahalani o ma mi alhasan o ma nabi o ma nabi ti fatima bi o lo gun eyan nabi o ma igira ana ti ru puta o furu gale da o ma gun leyin ana bi ni fakaritu ana o ajila ni wa fe kan loju mo fẹ́ kó ṣeré dáadáa kó gbádùn pé tí ó fi tẹ́ ààrẹ lọ́rùn tí ó fi sọ̀kalẹ̀ tọ̀hún ló jẹ́ kí n pẹ́ jù beyond more than normal tẹ́rí bí tí mo ṣe yẹn so ẹ̀yìn ó rí pé sàábé tóun gbórí kó tó rí pálẹ́mọ̀ tó ti gbórí òun náà fara tó padà sí sojúdù ní ànábí ò sì ní kó ṣe nǹkan kan ẹran rẹ̀ ò sì bàjẹ́ so situation náà máa ń bẹ báyẹn náà téèyàn ó fi pa kó mọ̀ sí pé báyà máa mo ti gbórí o bóyá máìkì ni o sọ̀rọ̀ àbí kí nìkan téèyàn gbé àbí téèyàn ṣe nǹkan mi bìfọ́ ìmáàmù téèyàn bá rí pé máa mo tí ì ṣe gan èèyàn padà náà èèyàn sì ní ẹ̀ṣẹ̀ kankan so ní téèyàn ó máa tá jẹ́ ti òní pé kéèyàn sàmì sọ pé téèyàn wá bìfọ́ èèyàn wá sí kí ni after ìmáàmù ìgbà mi bẹ̀ lómi máa ń preempt ìmáàmù sí nǹkan lè ṣẹlẹ̀ but a bá lóru fọ́múlà náà sí bọ́nà ìmọ̀ ìlẹ̀ ṣe allah wọ́n ti pé ilẹ̀ náà ní lọ sọ pé along the line ìmọ̀ padà fọ́ múnú ni ìwọ́n ti délẹ̀ but a bá lọ fọ́múlà náà fún ọgbà ó sàdé ìforí kanlẹ̀ by action yìí ti parí kẹ́hìn wáyé ní ṣe ohun lèyí tó pé kẹ́hìn bá ṣe èèyàn sọ pé èèyàn ṣe kọ̀rẹ́tẹ̀ but téèyàn bá ṣe pé by mistake náà kọ́ èèyàn forí kanlẹ̀ papọ̀ pẹ̀lú ìmọ̀ inú yẹn sì wà intact àmọ́ kì í ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ mú ní ada. Olha o que eu falo agora, é isso aí. Não.